Ayọ̀ ló kù táwa ó máa yọ̀ o, ìbànújẹ́ lọ o. Ayọ̀ ló kù táwa ó máa yọ̀, ìbànújẹ́ lọ o. Ìbànújẹ́ lọ o, ìbànújẹ́ lọ o. Ayọ̀ ló kù táwa ó máa yọ̀, ìbànújẹ́ lọ o. Ayọ̀ ló kù táwa ó máa yọ̀, ìbànújẹ́ lọ o. Ìbànújẹ́ lọ o, ìbànújẹ́ ti lọ o pátápátá. Ìbànújẹ́ lọ o, ayọ̀ ló kù táwa ó máa yọ̀ o. Ìbànújẹ́ lọ o, ayọ̀ ló kù táwa ó máa yọ̀. Ìbànújẹ́ lọ o, ìbànújẹ́ lọ o, ìbànújẹ́ lọ o nílùú Yorùbá o. Ìbànújẹ́ ti lọ o, ayọ̀ ló kù táwa ó máa yọ̀ lórílẹ̀‐èdè Yorùbá. Ìbànújẹ́ ti lọ o, ìbànújẹ́ lọ o, ayọ̀ ló kù táwa ó máa yọ̀. Ìbànújẹ́ lọ o, ìbànújẹ́ ti lọ o, ayọ̀ ló kù táwa ó máa yọ̀ o. Ìbànújẹ́ lọ o. Lord, you are so good, blessed be thy name. My Lord, you are so good, blessed be thy name. In heaven you are the Lord, on earth you reign forever. O Lord, how great thou art, blessed be thy name. O Lord, how great thou art, blessed be thy name. Oluwa ọ̀run ohun ayé, ìwọ nìyìn àtọ́pẹ́ yẹ fún o. Báwo la bá ti fẹ́ ọ tó ní buwọ́ rẹ. Olúwa ọ̀run ohun ayé, ìwọ nìkan ṣoṣo nìyìn àtọ́pẹ́ yẹ fún o. Báwo la bá ti fẹ́ ọ tó ní buwọ́ rẹ. Àwa dúpẹ́ bàbá, àwa dúpẹ́ ọmọ, lórí àwa ọmọ rẹ láyé. Mo fi gbogbo rẹ̀ fún ọ bàbá o, pátápátá o láìkù ìgbàgbọ́ wa rọ̀ mọ́ ọba tàbí sáyé. Àti fi gbogbo rẹ̀ fún ọ lórílẹ̀‐èdè Yorùbá o, a fi gbogbo rẹ̀ fún ọ bàbá. A fi gbogbo rẹ̀ fún ọ pátápátá o láìkù ìgbàgbọ́ wa rọ̀ mọ́ ọba tàbí sáyé. Thank you, Jesus. Thank you, Father. Thank you, King of Kings. Thank you, Lord of Lords. We bless the name of the Almighty God. We bless the name of the Almighty God. We give God all the glory for all He has done, for all He is doing right now, and for what He will do again. Father, we thank you. Lord, we bless your holy name. Father, we adore you. You are the mighty, mighty God in battle. You are the mighty, mighty King in battle. Oh Lord, we'll lift you high this moment. Father, we'll bless you for all you have done. We'll bless you for what you are doing in Yoruba land. And we'll bless you for what you will do again. We thank you, oh Lord God Almighty, on behalf of Yoruba land, on behalf of Yoruba nation. We gather ourselves again this moment to say thank you, Daddy.
to say thank you, Lord, because you alone is worthy of our praise. You alone is worthy to be praised. Hey, Lord, we thank you. If it's not because of your love over us in Yoruba nation, hey, the evil one would have destroyed your nation by now. The evil one would have put an end to joy of Yoruba nation by now. But because we have you as our everything, as our all in all, Lord, we thank you. Lord, we thank you. On behalf of everyone in Yoruba nation, on behalf of all fathers, on behalf of all mothers, on behalf of all children, Lord, we say thank you. Lord, we say thank you. On behalf of the land called Yoruba nation, Daddy, will thank you. It has been you, O Lord. It has been you, O Lord. What can we give unto you? What shall we render unto you? Than to praise you. Than praises. Hey, that song says, what shall I render? What shall I render? What shall I render to you, O Lord? I will praise you, O Lord, and I will shout hallelujah. What shall I render to you, O Lord, King of kings, Lord of lords, the beginning and the end, the lily of the valley, the rose of Sharon, the I am that I am. There is no one like you, Daddy, and no one will ever be like you. You are the beginning and you are the end. Aka sudeke saka elimasa huliada elida bosokotada emakasa hulide ewaka todoba wakasa huli kakasukuga egada suilima makawulite elete saku kilika sai yele mosekeda na kakusa hilide ahili maka suika kukuseke yaka dahuli ahuli kese huli awata doseke matada hilibo wakakusa hili akasugu da sakalima mama satodo sekelebo ekeko soko tada hili ili amasa huli adake keke yeke soko kada hili wata hili kaheli masa imama suku kada hili wakasa hili dabo. Lord, we thank you. Lord, we thank you. Olórí ayé àdàgbà má pààrọ̀ iye ọpẹ́ la mú wá ní wákàtí yìí lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, lórí Yorùbá nation. Ọ̀nà la tún ṣe wá ní wákàtí yìí a tún wá yìn ọ́ lógo ni nítorí ó sọ nínú ọ̀rọ̀ rẹ wípé kí a jẹ́ kí ọpẹ́ wa kí ó máa pọ̀ ju ìbéèrè wa lọ. Hey, Olúwa mọ́pẹ́ wá, Olúwa mú ẹ̀yìn wá, Olúwa gbé ọ̀gá, a yìn ọ́ lógo fún ibi tó ti bẹ̀rẹ̀ pẹ̀lú orílẹ̀-èdè Yorùbá, fún ibi tó ti mú orílẹ̀-èdè Yorùbá wá, fún ibi tó mú orílẹ̀-èdè Yorùbá dé lọ́jọ́ òní, fún ibi tó mú orílẹ̀-èdè Yorùbá lọ. Olúwa gbé ọ̀gá, Olúwa gbé ọ̀gá, Olúwa gbé ọ̀gá. Ọ̀rẹ́ ẹlẹ́ṣẹ̀ àtọ́bàjáyé gbanigbani níjọ́ náà lé gbanigbani níjọ́ náà lé yọ́nijọ́ni nínú ibi. Ìwọ náà ló ń yọ Yorùbá nation nínú ibi, nínú wàhálà àti ìdààmú èyí tí àwọn Haúsá, àwọn àjòjì ènìyàn, àwọn ẹni ègbé tí wọ́n kọ́ wá bá orílẹ̀-èdè Yorùbá. Olúwa, ẹ̀yin náà ló ń yọ wá, ẹ̀yin ló ti ṣe, ẹ̀yin ló níṣẹ́ tó ṣe iṣẹ́ yìí, ẹ̀yin ló níṣẹ́ tó ti bẹ̀rẹ̀ iṣẹ́, ẹ̀yin náà ló ń ṣe lọ, ẹ̀yin náà ló máa ṣe tán. Olúwa gbé yín ga, Olúwa gbé yín ga, Olúwa gbé yín ga. Ọ̀rọ̀ tí gbénu ọmọ ènìyàn ti fọ́ àtọ́bàjáyé nínú àwọn ọ̀run. Wúndíá ọ̀gbẹ́nu Wúndíá Ṣọlá, ọ̀gbẹ́nu Adélébọ̀ Ṣògo, bàbá mi àgbàlagbà. Ẹni kọ́ ọmọ, ẹni mọ̀ ọkọ̀ kàkú sáhìlì kàdà ẹ má ta sòdèkèlà dáhìlì bàdá sàhúlì àdàbà ẹ má sàkàwàkà sókù dàhìlì yàkà kúkú tẹ dé bòsókà ìlì kàdú ìlì dèmà áhìlì kàkú ìlì ẹlẹ́yinjú àánú alágbádá iná aláwọ̀ tẹ́lẹ̀ oòrùn olórúkọ ńlá
orúkọ tó ju gbogbo orúkọ lọ. Gbani níjọ́ ọ̀nà lé ọ̀rọ̀ tí ń gbénu ọmọ ènìyàn tí ń fọhùn. Bàbá mi àgbàlagbà, ó ní òun náà lò nìkan ṣoṣo, òun ló wọ kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà. Bẹ́ẹ̀ ni òun la ṣáájú ogun má sá, òun la kẹ́yìn ogun má lọ. Òun náà ló ń bá wa jà ìjà orílẹ̀-èdè Yorùbá lọ́wọ́lọ́wọ́. Olúwa ẹ ṣeun, Olúwa ẹ ṣeun. A ti mú ọpẹ́ wá, a mú ìyìn wá, nítorí pé ẹ̀yin lọ́pẹ́ yẹ, nítorí pé ẹ̀yin ni ìyìn yẹ, ẹ̀yin ni ògo yẹ. Olórin yẹn ó ní ìwọ lọ́pẹ́ yẹ fún o bàbá mi o, ṣé bí wọ́n lógo yẹ fún o bàbá. Alpha Omega o, ìwọ lọ́pẹ́ yẹ. Alpha Omega, ṣé bí wọ́n ni èyí yẹ fún o. Ẹ ṣé o lórí ayé, ẹ máa ṣe o àdàgbà má pààrọ̀ oyè bàbá mi. Ológun lolúwa, ológun mà lórúkọ rẹ̀ ń jẹ́ o. Ẹ ṣé o lórí ọ̀rọ̀ Yorùbá, ẹ máa ṣe o bàbá. Àwọn adúpẹ́ lọ́wọ́ rẹ bàbá, ṣé bí wọ́n lọ́pẹ́ yẹ fún o Ọlọ́run mi o, ṣé bí wọ́n nìyí yẹ fún o bàbá. Alpha Omega o, ìwọ lọ́pẹ́ yẹ. Alpha Omega, ìwọ ni èyí yẹ fún o. Olúwa ẹ ṣeun, Olúwa ẹ ṣeun. Àwọ̀ wájú arọ́wọ̀ rẹ ní orílẹ̀-èdè Yorùbá, àwọ̀ ẹ̀yìn wò, àtúnrí ọwọ́ rẹ, àwọ̀ ọ̀tún wà arọ́wọ̀ rẹ ní orílẹ̀-èdè Yorùbá, àwọ̀ òsì wá túnrí ọwọ́ rẹ. Ìwọ náà ni, ìwọ ni. Tani bá ṣe, tani bá ṣe, tani bá ràn wá lọ́wọ́, ta ló ní agbára láti ràn wá lọ́wọ́ nígbà tí ayé kó ogun wọn dé, nígbà tí ogun ayé dìde sí orílẹ̀-èdè Yorùbá. Ìwọ náà ló ń gbà wá Ọlọ́run wa, ìwọ náà ni. A dúpẹ́ lọ́wọ́ rẹ, a fi ọpẹ́ fún ọ, a fi ògo fún ọ. Ọ̀rọ̀ tí gbénu ọmọ ènìyàn sí fọ́ọ̀mù, a máa júbà rẹ Ọlọ́run wa. Alágbádá ńlá, aláṣọ ńlá, onílé ńlá, onílé àdéwùre, alágbádá iná aláwọ̀ tẹ́lẹ̀ oòrùn. Àti wá gbé ọ̀gá, àyíká ọ̀tún, àyíká òsì fún ọ, àyíká ọ̀tún, àyíká òsì fún ọ. Kásúkà dáhìlìmà, élímà sàkàtò dáhì, wàkàkè sèkò, élímànà púlì kàsáhìlì dàbò, wàtáhìlì dè, èké kùkùsà, kàkàdúìlìkà, kàkàyèkè màkàsúìlìdà, kàyéliàbà. Father, we thank you. Father, we thank you. Almighty God, we worship you. We adore you. El Shaddai, King of Kings, Lord of Lords, Jehovah Lord. Hey, we thank you. We thank you. We thank you, Lord. We thank you, Lord. Ancient of Day, we thank you because you own Yoruba land in your hands. Because you own Yoruba nation in your hands, oh Lord. In your hands, oh Lord. Daddy, we thank you. Daddy, we thank you because you will not put us to shame. Because in Yoruba land, we will not be put to shame. Yoruba nation will not be put to shame. Lord, we thank you. Lord, we thank you. Oluwa sọ nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní ìjà náà ní tìrẹ ni. Ó ní ọjà, ó ní ó sì fún wa ní ìṣẹ́gun. Ó ní ó sì fún wa ní ìsinmi lórí ọ̀rọ̀ Yorùbá nation. Olúwa dúpẹ́, Olúwa dúpẹ́, Olúwa dúpẹ́, Olúwa gbé ọ̀gá o. Gbogbo ayé gbé Jésù ga, áńgẹ́lì o. Ẹ wọlé fún, ẹ mú adé ọba rẹ̀ wá, ṣe lọ́ba o. Àwọn ọba, gbogbo ayé gbé Jésù ga lórí ọ̀rọ̀ Yorùbá o. Áńgẹ́lì o, ẹ wọlé fún, ẹ mú adé ọba rẹ̀ wá o, ṣe lọ́ba. Àwọn ọba, ògo ni fún Olúwa Ọlọ́run ayérayé. Bàbá mímọ́ tó fẹ́ jẹ́ rẹ̀ ṣètùtù nítorí tàwa, àwa ọmọ Yorùbá o. Gbogbo ayé gbé Jésù ga. Áńgẹ́lì o, ẹ wọlé fún, ẹ mú adé ọba rẹ̀ wá o,
lọ́ba àwọn ọba. Amen. Amen. Amen in the name of Jesus. Amen in the name of Jesus Christ. Hello, my people. The Lord God Almighty will bless you. I'm here to say thank you for all your love that was shared for my birthday during the week. I really thank God for on your behalf. I give God all the glory. I thank you all. Those who called, those who send messages, all the messages of love, I give God all the glory. I love you all with the love of God. I do appreciate it. All the love that you share for myself and my son, that we share the same birthday. I really thank you all for all the flowers, all the cakes, everything, all the gifts that you have sent to us. We thank you. We really appreciate it. We do appreciate it. Deep down our hearts, we say thank you this moment. We say thank you. Thank you. Thank you. I pray that your joy will not be perverted in the name of Jesus. I pray that on the days of your joy, you will not be found wanted in the mighty name of Jesus Christ. I pray everyone that puts end on my page, that type happy birthday, that wishes me and my son good. I pray that anything good will not be found wanted in your home. You will not lack anything good in your home. You will not lack anything good in your life, in the life of your children. You will not lack anything good in the mighty name of Jesus Christ. I really appreciate you guys. Thank you so much. God bless you, mommy. God bless you, daddy. God bless you, my sisters, my brothers. I do appreciate all of you. Thank you so much. I pray that on the day of your joy, where I will be there too with my Gele to come and celebrate with you. I will forever celebrate you all in the name of Jesus Christ. Thank you. Thank you, thank you, thank you so much. Yes, ibi tá ń lọ ládé. Òní ni ọjọ́ àdúrà ìkẹfà fún orílẹ̀-èdè Yorùbá, orílẹ̀-èdè wa yìí, orílẹ̀-èdè Yorùbá. Òní ni ọjọ́ àdúrà ìkẹfà. Ó wá kù ẹyọ kan ní next week Saturday ní on March 13. Any March 7 la máa gba the sixth one by God's grace. Join me to read Psalm 121. That's our usual psalm that we have been reading, that the Lord gave us to read, to pray, and to fast for the nation, to pray for our nation, Yoruba nation. We will get there. We will overcome in the name of Jesus Christ. As the Lord liveth, we will overcome. We will overcome. We shall overcome the wall of Fulani, the wall of Fulani, the wall of Hausa. We will overcome them. As God liveth, we will overcome them, and we shall overcome them in the name of Jesus Christ. That song says, "We will overcome. We will overcome, for the Lord is on the throne. We will overcome, we shall overcome, we will overcome." We will overcome the wall of Fulani in Yoruba nation. To God Almighty be the glory. We will overcome in the name of Jesus. Come with me to read the book of Psalm 121. I read. We Yoruba nation, we will lift up our eyes unto the Lord. We will lift up our eyes unto the Lord, unto the hills, unto the Lord God Almighty. From whence cometh our help? Our help cometh from the Lord which made heaven and earth. He will not suffer our foot. He will not suffer Yoruba nation's foot to be suffered. He will not suffer our foot to be moved. In the name of Jesus Christ. He that keepeth Yoruba nation will not slumber. Behold, he that keepeth Yoruba nation shall neither slumber nor sleep. The Lord is the keeper of Yoruba nation.
is the shade upon Yoruba right hand. The sun shall not smite Yoruba nation by night. The sun shall not smite Yoruba nation by day. The moon, neither the moon by night. Verse 7. The Lord shall preserve all Yoruba nation. The Lord shall continue to preserve Yoruba nation from now and forevermore. The Lord shall preserve the Yoruba nation. The Lord shall preserve us from the evil ones. The Lord shall preserve Yoruba nation from the evil ones, from the Fulanis, from the Hausas, from the evil governors. Jehovah Lord will preserve us in the name of Jesus Christ. Verse 8. The Lord shall preserve our going out in Yoruba land, and he shall preserve our coming in. The Lord God Almighty will preserve our going out and our coming in from this time forth and even forevermore. In the mighty name of Jesus Christ. Jehovah Lord that has been keeping us in Yoruba nation, he will not leave us. He will not forsake us. In the mighty name of Jesus Christ. Ibi àlọ́lá dé ni ọmọ Yorùbá ṣe ti ṣe tán. Ẹ jẹ́ gbàdúrà, ẹ jẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ń ṣọ́ Yorùbá tó ṣe pa wá mọ́ up to today, ọba tí ò jẹ́ kógun ayé ti borí Yorùbá nation, ọba tí ò jẹ́ kí Yorùbá nation ti dẹrú Haúsá, ọba tí ò jẹ́ kán ti kí àwọn Haúsá ti kó Yorùbá nation lẹ́rú lọ. Ẹ jẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ń gbàgbára lọ́wọ́ wọn, tó ń subdue agbára wọn. Ẹ jẹ́ ká yin Ọlọ́run lógo lórí Yorùbá nation, lórí gbogbo ọmọ Yorùbá. Father, we thank you. Olúwa gbé ọ̀gá ní orúkọ Jésù Kristi olùgbàlà. Bàbá yìn ọ́ lógo, a dúpẹ́ lọ́wọ́ rẹ lórí àwọn ọmọ Yorùbá nation fún ohun tẹ́ ti ṣe, fún ohun tẹ́ ń ṣe, fún ibi tẹ́ sìn wá dé lónìí, fún ibi tẹ́ mú wa dé lónìí. Olúwa yìn ọ́ lógo, Olúwa gbé ọ̀gá lórí Yorùbá nation, lórí gbogbo àwọn ọmọ Yorùbá. Olúwa ẹ ṣeun lórí gbogbo àwọn tó ń ja ìjànì náà fún orílẹ̀-èdè Yorùbá lọ́wọ́lọ́wọ́. Olúwa ẹ ṣeun, Olúwa ẹ ṣeun, Olúwa gbé yín ga, Olúwa gbé yín ga. Olúwa dúpẹ́ lọ́wọ́ rẹ, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, gbanigbani tí à ń sáyà, gbanigbani níjọ́ ọ̀nà le. Olúwa dúpẹ́, Olúwa mọ́pẹ́ wá lórí orílẹ̀-èdè Yorùbá. Olúwa mú ọpẹ́ wá, Olúwa mú ìyìn wá. Ìwọ lológo tó ní ògo, ìwọ náà lọ́lọ́pẹ́ tó ní ọpẹ́. Ìwọ láwọn máa fi fún lórí orílẹ̀-èdè Yorùbá títí ayé. Olúwa ẹ ṣé o, ẹ gba ọpẹ́ wa, ẹ gba ìyìn wa ní orúkọ Jésù Kristi Olúwa àti olùgbàlà wa. Àmín, àmín ní orúkọ Jésù. A lọ gbàdúrà báyìí wípé Olúwa gbogbo àwọn front line, gbogbo àwọn tó wà ní front line ní orílẹ̀-èdè Yorùbá tí wọ́n ja ìjànì lọ lọ́wọ́lọ́wọ́ báyìí, bẹ̀rẹ̀ lórí Sunday Igboho títí dé Ẹ̀kọ́ Ìkí, títí gbogbo àwọn tó ń tẹ̀lé Sunday, gbogbo àwọn tó tún ja tiwọn náà gan lọ́tọ̀ tí wọ́n sí lọ́dọ̀ Sunday, ṣùgbọ́n táwọn náà ja tiwọn lọ nílẹ̀ Èkìtì ní Ìbàdàn ní Ògùn state ní Ọ̀ṣun state ní àwọn tí wọ́n ja ìjà tiwọn náà lọ ní Ondo state, gbogbo àwọn tí wọ́n wà ní front line tí wọ́n sọ pé irọ́ pé Hausa ò ní kó wa lẹ́rú nílẹ̀ Yorùbá. Ẹ jẹ́ bẹ̀rẹ̀ sí ní béèrè fún agbára ńlá kí Ọlọ́run kó rọ̀ wọn lágbára, agbára ńlá, agbára tí ogun ayé ò lè borí rẹ̀, agbára tí ogun Hausa ò lè borí rẹ̀, agbára tí ogun Fúlàní ò lè borí rẹ̀, agbára tí ogun àwọn àmì tó ń kó ìbọn ọ̀ràn kiri, agbára tí ogun ò lè borí rẹ̀. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní béèrè, ká bẹ̀rẹ̀ sí ní tọrọ agbára ńlá yìí fún àwọn ènìyàn wa gbogbo tó wà ní front line tí wọ́n jà fún orílẹ̀-èdè Yorùbá ribiribi lọ́wọ́. Ẹ gbàdúrà ẹ pé orúkọ Jésù, ẹ bẹ̀rẹ̀ sí ní béèrè fún agbára ńlá fún gbogbo àwọn tó ń ja ìjànì lọ́wọ́lọ́wọ́ fún orílẹ̀-èdè Yorùbá, kí Ọlọ́run kó rọ̀ wọn lágbára, ẹ̀mí àwọn wòlíì kó rọ̀ wọn lágbára, agbára tí ogun ènìyàn ò lè borí rẹ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Olúwa o, akọ́dáyé, aṣẹ̀dá ọ̀run, a wá síwájú rẹ ní wákàtí yìí nítorí pé ọwọ́ rẹ ní gbogbo agbára láyé àti lọ́run wà, nítorí pé ìwọ ló ní gbogbo agbára láyé àti lọ́run. Àní agbára ńlá òun ni a béèrè fún lọ́wọ́lọ́wọ́. Olúwa fi rọ̀ gbogbo àwọn tó wà ní front line lórílẹ̀-èdè Yorùbá lọ́wọ́lọ́wọ́ tí wọ́n ja ìjànì, tí wọ́n sọ pé irọ́ pé àwọn Hausa ò ní kó wa lẹ́rú lórílẹ̀-èdè Yorùbá. Olúwa gbogbo àwọn tó ń ja ìjànì lọ́wọ́lọ́wọ́, Olúwa rọ̀ wọn lágbára.
lágbára, Olúwa ró wọn lágbára, Olúwa ró wọn lágbára, ẹ̀mí mímọ́ ró wọn lágbára, Olúwa gbé wọn wọ̀, Olúwa ró wọn lágbára. Gbogbo àwọn tó ń jàjà ní lọ́wọ́lọ́wọ́ ní orílẹ̀-èdè Yorùbá tí wọ́n wà ní front line, àwọn Koiki, àwọn Sunday Ìgbòho, gbogbo àwọn ènìyàn tó ń tẹ̀lé wọn tó wà ní front line nílùú Ondo ni, nílùú Èkìtì ni, ní ìlú Ọ̀ṣun ni, ní ìlú Ìbàdàn ni, lọ́jọ́ ni, ní Ògùn State ni, gbogbo àwọn tó wà ní front line ní ilẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ tí wọ́n jàjà ní pé irọ́ pé Hausa ò ní kó wa lẹ́rù, Olúwa ró wọn lágbára iná rẹ̀, agbára iná ti bẹ nínú orúkọ Jésù Kristi, Olúwa fi ró wọn, agbára ńlá ti bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀, Olúwa gbé wọ̀ wọ́n, Olúwa gbé wọ̀ wọ́n, agbára tí ogun ènìyàn ò lè borí rẹ̀, agbára tí ọ̀tá ìbọn ò lè wọ̀, agbára tí ọ̀tá ìbọn ò lè wọ̀, Olúwa gbé wọ̀ wọ́n, Olúwa gbé wọ̀ wọ́n. Kò sóhun tó ṣòro ṣe fún ọ nítorí pé ọwọ́ rẹ̀ ni gbogbo agbára láyé àti lọ́run wà. Olúwa o, bá wa ró wọn lágbára. Gbogbo àwọn tó wà ní front line lórílẹ̀-èdè Yorùbá tí wọ́n gbàdúrà ní lọ́wọ́lọ́wọ́, àwọn tí wọ́n jàjà ní lọ́wọ́lọ́wọ́, tí wọ́n wà ní front line, tí wọ́n wọnú igbó lọ́sàn àti lóru, tí wọ́n lọ kó àwọn ẹni ègbé ni. Olúwa o, bàbá bá wa ró wọn lágbára, Olúwa ró wọn lágbára, Olúwa ró wọn lágbára, agbára iná rẹ̀, Olúwa gbé wọ̀ wọ́n, Olúwa gbé wọ̀ wọ́n. Olúwa o, àfi Sunday Ìgbòho lé ọ lọ́wọ́, ọwọ́ ayé ò gbọ́dọ̀ ká, ọwọ́ ayé ò gbọ́dọ̀ ká. Olúwa bá mi tún kì, ẹ̀mí mímọ́ tún Sunday Ìgbòho kì, ẹ̀mí mímọ́ tún Koiki kì, Olúwa tún wọn kì pẹ̀lú agbára ńlá látòrí ìtẹ́ wá. Olúwa fi tún Sunday kì, Olúwa fi tún Sunday Ìgbòho kì, Olúwa fi agbára ńlá rẹ̀ látòrí ìtẹ́ wá, Olúwa fi tún Koiki kì, ọwọ́ ayé ò gbọ́dọ̀ ká wọn. Gbogbo àwọn tó ń tẹ̀lé wọn tó jíjọ jàjà náà, Olúwa tún wọn kì pẹ̀lú agbára ńlá látòrí ìtẹ́, Olúwa gbé wọn wọ̀ pẹ̀lú agbára ńlá látòrí ìtẹ́, pẹ̀lú agbára iná látòrí ìtẹ́, Olúwa gbé wọn wọ̀, Olúwa gbé wọn wọ̀. Nítorí pé ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ó ní ìjà ilẹ̀ Yorùbá, ó ní tìrẹ ni Olúwa, ó ní ó jà, ó ní ó sì fún wa ní ìsinmi lórílẹ̀-èdè Yorùbá. Olúwa o, má dákẹ́, tó bá dákẹ́ ogun ayé á borí wa bàbá. Olúwa dìde tógúntógún, Olúwa dìde tìjàtìjà, Olúwa jà ìjà náà fún wa lórílẹ̀-èdè Yorùbá, Olúwa jà ìjà yìí fún wa. Ìjà náà tìrẹ ni Olúwa, a ti fi sílẹ̀ fún ọ bàbá. Olúwa gbè wá níjà, ẹ̀mí mímọ́, Olúwa gbè wá níjà lórílẹ̀-èdè Yorùbá, Olúwa gbè wá níjà, Olúwa ìgbéníjà ńlá, Olúwa gbè wá níjà ní orúkọ Jésù Kristi, Olúwa àti olùgbàlà wa. Àmín, àmín ní orúkọ Jésù. A lọ gbàdúrà tó next báyìí wípé Olúwa, ológun lolúwa, ológun ni ọ́, ológun sì lórúkọ rẹ̀ ń jẹ́. Thank you Jesus. A lọ bẹ̀rẹ̀ fún ìgbéníjà ńlá fún orílẹ̀-èdè Yorùbá, ìgbéníjà ńlá látòrí ìtẹ́ wá, ìgbéníjà ńlá láti ọ̀run wá. Kí Olúwa kó gbé orílẹ̀-èdè Yorùbá níjà, kí Olúwa kó gbé wá ní ìgbéníjà ńlá, kí Olúwa kó dójú ti àwọn Fúlàní lórí orílẹ̀-èdè Yorùbá, kí Olúwa kó dójú ti àwọn gómìnà ìkà lórí orílẹ̀-èdè Yorùbá, kí Olúwa kó dójú ti àwọn Hausa lórí orílẹ̀-èdè Yorùbá. Ẹ pé orúkọ Jésù, ẹ bẹ̀rẹ̀ sí ní bèrè fún ìgbéníjà ńlá fún orílẹ̀-èdè Yorùbá, ìgbéníjà ńlá látòrí ìtẹ́, ìgbéníjà tó lágbára. Kí Olúwa kí ó gbé wá níjà lórílẹ̀-èdè Yorùbá, nítorí pé Olúwa gbé àwọn ọmọ Ísírẹ́lì níjà, Olúwa gbé wọn ní ìgbéníjà ńlá. Bẹ́ẹ̀ ni Fáráò àti kẹ̀kẹ́ ogun rẹ̀ gbogbo wọn parun, wọn ṣègbé sínú Òkun Pupa, nítorí pé Olúwa dìde sí àwọn ọmọ Ísírẹ́lì, Olúwa gbé wọn níjà, ìgbéníjà ńlá ni. Olúwa a tún wá síwájú rẹ ní wákàtí yẹ pé orúkọ Jésù lẹ́ẹ̀kan bẹ̀rẹ̀ sí ní béèrè fún ìgbéníjà ńlá ní orúkọ Jésù, ní orúkọ Jésù olùgbàlà. Olúwa o, a tọrọ, a béèrè fún ìgbéníjà ńlá fún orílẹ̀-èdè Yorùbá ní wákàtí yìí. Olúwa gbé wá níjà, Olúwa gbé orílẹ̀-èdè Yorùbá níjà, Olúwa gbé orílẹ̀-èdè Yorùbá níjà, ìgbéníjà ńlá, ìgbéníjà tó lágbára. Olúwa gbé orílẹ̀-èdè Yorùbá níjà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Olúwa gbé wá níjà lórílẹ̀-èdè Yorùbá. Ọwọ́ agbára ńlá èyí tó fi gbé àwọn ọmọ Ísírẹ́lì níjà, tí ó fi gbé àwọn ọmọ Ísírẹ́lì ní ìgbéníjà ńlá, tí ogun Fáráò àti
Oluwa ọwọ́ agbára ńlá yìí ni a tọrọ fún lórílẹ̀-èdè Yorùbá lọ́wọ́lọ́wọ́. Olúwa gbé wa níjà. Olúwa gbé orílẹ̀-èdè Yorùbá níjà. Olúwa gbé orílẹ̀-èdè Yorùbá níjà. Ìgbéníjà ńlá, ìgbéníjà tó lágbára, ìgbéníjà tó lé. Olúwa gbé orílẹ̀-èdè Yorùbá níjà. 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 Olúwa gbé orílẹ̀-èdè Yorùbá ní ìgbéníjà ńlá. Olúwa náwó iná ńlá rẹ sí orílẹ̀-èdè Yorùbá kó fi gbé wa níjà. Olúwa náwó agbára ńlá rẹ sí orílẹ̀-èdè Yorùbá kó fi gbé wa níjà. Kó mú wa borí ogun Fúlàní, kó mú wa borí ogun Haúsá, kó mú wa borí ogun àwọn gómìnà ìkà. Olúwa ó gbé wa níjà lórílẹ̀-èdè Yorùbá. Àwa kò ní ẹnikẹ́ni tó lè gbé wa níjà. Àwa kò ní agbára kankan bí kò ṣe Ọlọ́run. Olúwa gbé wa níjà. A ó máa yìn ọ́ bàbá. A ó máa gbé ọ̀gá ní orúkọ Jésù Kristi Olúwa àti olùgbàlà wa. Àmín. Àmín ní orúkọ Jésù. A wá béèrè, last prayer for now. A wá béèrè fún ẹ̀mí àlàáfíà. A wá béèrè fún àlàáfíà, for peace, peace of the Almighty God, that the Lord God Almighty should reign the reign of peace all over Yoruba land. The reign of peace. We need it in Yoruba land. We need peace in Yoruba land. We want to ask God to reign the reign of peace upon Yoruba land. We need the peace of God in Yoruba land. We need the peace of God. Let's call upon the name of Jesus Christ and begin to ask, begin to request, because the Lord said in the Bible, He said, call upon me, I will answer you. He said, ask, and I will give you. Oh yes, that is why we gather ourselves together at this moment to ask God for divine peace all over Yoruba nation. Divine peace. We are asking this moment for divine peace. Open your mouth and call upon the name of Jesus Christ with fire and request for divine peace upon Yoruba nation. We need peace of God upon Yoruba nation. We need peace. Pray, Father, in the name of Jesus. Father, in the mighty name of Jesus Christ. Almighty God, our Heavenly Father, we need peace in Yoruba land, oh Lord, because you said in your word that your peace you have given unto Yoruba nation, not as the world giveth. Father, we need your divine peace upon Yoruba nation. We need your peace, oh Lord. We need your peace, oh Lord. We need your peace, oh Lord, upon in Yoruba nation. Father, reign the reign of peace upon Yoruba nation. Reign your reign of peace upon Yoruba nation. In the name of Jesus. Father, we need you. We need you, Lord, in Yoruba nation. The road is narrow. The water is bitter. You change the water in matter. You change it to sweet. The bitter water in matter. You change it to sweet. Oh Lord, God Almighty, our water is bitter in Yoruba nation right now. Father, change it to sweet, oh Lord. Change our water to sweetness, oh Lord. Change our Yoruba water to sweetness, oh Lord. Because all our water is bitter now. It's bitter now in Yoruba nation. Father, Lord, by your hand of power, by your hand of mercy, by your hand of fire, change our water to sweetness in Yoruba land. Change our bitter water to sweetness in Yoruba land. Change our bitter waters to sweetness in Yoruba land, oh Lord. In Yoruba nation, oh Lord. Take absolute control of the whole world in the name of Jesus. Thank you, Father. Thank you, Lord. Thank you, Jehovah El Shaddai. We bless your name, Lord. We want to pray for ourselves. We want to ask God to empower you,
to empower you to continue the journey. This is the last prayer now. We want to ask God to empower us, to equip us with his power, that the hand of the evil one, that it will not touch us. Because he said in the Bible, he said, no evil shall befall us, neither shall any plague come near our dwelling. We want to ask God now to empower us with his power, with his blood, to soak us deeply into his blood, so that the hand of the wicked one will not come near us, that the Lord should equip us with fire, the fire in his name, the fire in the name of Jesus Christ, that the Lord God Almighty should surround us with his fire, that the Lord God Almighty should empower us, that the hand of the evil ones, the hands of the wicked one will not touch us, they will not see us, that every power that that the wicked one that will use, every offer, every arrows that the wicked one will by mistakenly send to us, we want to ask for the power of God to send it back to them, because he said every arrow, every offer that the evil one, that the enemy might have sent to us, that it will always send it back to them. But that is why he said no evil shall befall us, because he has assigned us angels to always send the arrow back to the senders. Oh yes, that is why he said in the Bible, he said, gather yourself together, ye evil ones, you shall be broken in pieces. He said, take counsel, it will come to nothing. He said, speak the word, it shall not stand upon us, upon our family, because the Lord God Almighty is with us, is with us. Begin to ask God for divine power from above, that the Lord should empower you, the Lord should empower your family, the Lord should empower your business, the Lord should empower everything concerning you, that the evil hands will not touch you. In the name of Jesus, in the mighty name of Jesus Christ, I pray this moment, I stand on the rock of ages, and I decree peace upon Nigeria. I decree peace upon Yoruba land. I decree peace upon Yoruba nation. I decree peace upon Yoruba nation. I decree peace upon Yoruba nation, and I decree peace upon everyone here, upon everyone on the video, on the platform. I decree peace upon everyone's life in the name of Jesus. And I say, I ask this moment, as the oracle of the Most High God, I request for power, the power and the blood of Jesus, that the Lord should equip you with the power and the blood of Jesus, that the Lord should surround you and your family with the fire in the name of Jesus Christ. No evil will befall you, no evil shall befall you in the name of Jesus. No evil will befall me, no evil shall befall me in the name of Jesus. I put myself, I gather myself together with my family and your family. I cover every one of us with the blood of Jesus Christ. I cover all our family with the blood of Jesus Christ. And I surround every one of us with the fire, which that is in the name of Jesus Christ. In the mighty name of Jesus, go in peace as you are going in the journey of this week. The Lord will go with you. Holy Spirit will go before you, and He will make all your crooked ways straight before you. Holy Spirit will go before you. He will clear out the evil for your sake in the journey of this week. In the name of Jesus Christ, testimony will be upon testimony. Testimony will rise for you on that issue that you have been running around for. You will have testimony this week. In the name of Jesus Christ, you will have testimony this week. In the mighty name of Jesus Christ, it is well with you as you are going this week. Jehovah Lord will make a way for you where there is no way, and you will come back with testimonies in the name of Jesus Christ. In Jesus' name we have prayed. Amen. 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 In the name of Jesus. Go in peace in the name of Jesus. We will meet again on Saturday by God's grace at 2 p.m. Central Time, 3 p.m. Eastern Time, and 9 p.m. Nigerian time. I love you all.
We will have testimonies as God liveth. We will have testimonies as God liveth. That is why I said we should call upon him in the days of trouble, that he will answer us. We have called upon him and he will answer us. He will answer us. He will give us testimonies on this mountain in the name of Jesus. Over Yoruba nation, the Lord will give us testimonies in the name of Jesus Christ. It is well with you. I love you all with the love of God. Thank you for coming.